أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله لطيف، لا إله إلا الله. الله لطيف، لا إله إلا الله. الله لطيف، لا إله إلا الله. Allahu latif, la ilaha illallah. Allah oba to gbadua dakun mo dojo adua tiwa, oba to gbadua tete gbadua agbogbo wa. Allahu latif, la ilaha illallah. Allahu latif, la ilaha illallah. Allah oba to sanu eyan dakun wa sejo ana ewo wa, oba to sanu eyan tete sanu e fun gbogbo wa. Allahu latif, la ilaha illallah. Allahu latif, la ilaha illallah. A'udhu billahi samiul alim minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya laula an hadana Allah. Wassalatu wassalam على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن تبعه بالإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلى من أتى الله بقلب سليم. أيها المستمعون الكرام في كل مكان، سلام الله عليكم wa rahmatu ta'ala barakatu. A gbogbo ope oje ti oba to ni ope, oba ti ope ye, oba ti ngbe ope, oba to ye ki emi ati e ka ma dupe fun ni gbogbo igba. Gbogbo ipo kipo ti emi e ba wa, ope to si oba yi, tori pe ka la oju ka fi rina, ko kin se agbara baba to bi mi, be ni ko kin se agbara mama to bi wo na, bi ko je pe agbara oba yi ni. Ka la inu ki oro jade nbe, agbara baba mi ko, agbara iya mi ko, agbara oba yi ni. Ka la eti ka si ma gbo eyi ta mo tume, eyi ti a mo tume, wallahi ko kin se agbara enikan bi o se agbara oba yi. Lilo bebo emi pelu e, owo oba yi lo wa. Jeje mimi emi pelu e, owo oba yi lo wa. Be ni sisun jiji emi pelu e, owo oba yi lo wa. Idi ni yi ti ope fi to si oba yi, Olorun oba dupe. Wo yi jejo ani a pade leni, o tun wu ninu anu e, o je ki mi ati e ka ma be a si lowo lowo a si nunu le a wa lori epe. Olorun ba dupe, Olorun ba yin e logo, Olorun ba more. A ike Olorun ati ige Olorun ko ma ba oga wa, ko ma ba siwaju aye to ba tudi lorun a siwaju na ni, ko ma ba oga laye to ba tudi lorun oga na ni. Anigba Muhammad sallallahu alaihi wasallam. Awon ara le re Olorun ba ni ke won, awon sahaba re Olorun ba ni ke won, awon iyawo re ba ni ke won, gbogbo emi tinne fi anabi Muhammad sallallahu alaihi wasallam. Olorun ma yo wa kuro ninu ike aki awon enire, awon ti won fi imo so ti wa dire aki won Olorun ko ba ni ki won. Alladhina sabaquna bil iman, awon to je pe won gba waju wa ninu daada,
ń gbé wájú wa nínú ìmọ̀ ọlọ́run ọlọ́kan, ń gbé wájú wa nínú iṣẹ́ rí. Bó bá ti wulẹ̀ kó pé ọjí àáfàá tó, bó ti wulẹ̀ kó pé onímọ̀ tó, bó tilẹ̀ kó pé ọgbọ́n tó, bó tilẹ̀ kó pé ọmọ tó, ìwé àwọn kan lọ kà, tí àwọn kan lọ kà tó fi ń jàfa. Gbogbo àwọn tí wọ́n wá ṣiṣẹ́ ìkalẹ̀, wàláì wọn ò sí nítorí ayé. Bóyá káwọn èèyàn lè mọ̀ wọ́n ni, wọn à ṣe nítorí ẹ̀. Wọn à ṣe nítorí káwọn olè lówó, wọn à sí nítorí òkìkí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí tó ń fẹ́ káwọn èèyàn mà wọ́n. Láhàwàlàwàlà kú wàtá ìlà bìlà ìlànzín. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ títí Ọlọ́run ní àsìkò tó ẹ máa bọ̀. Ọlọ́run àbẹ̀ ọ̀nà àánú rẹ̀ bá ní ṣe àlékún òkè wọn. Iwájú tí wọ́n kọjú sí, Ọlọ́run mọ̀jẹ̀ ò bàjẹ́. Ẹ̀yìn tí wọ́n filẹ̀ náà mọ̀jẹ̀ ò bàjẹ́. Bíyá kì mọ̀ ṣá aláwò láàkú wátá ìlà bìlà. Àtún wá kí àwọn ẹni re. Wàláì lásìkò tá a wà yìí, àwọn kan náà tó gbé sí Ọlọ́run bá dání, wàláì ní ti òdodo ni. Wọ́n gbé dání ní ti pàápàá ni, kì í ṣe torí ayé. Wọ́n gbé dání wípé àwọn àfẹ́ kí àwọn èèyàn ó sọnù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ wà nínú òkùnkùn. Báwo ni Ọlọ́run ti fẹ́ lu àwọn láti sọ wọ́n sínú ìmọ́lẹ̀? Wọn à wá owó, wọn à wá iyì, wọn à wá ilé, wọn à wá mọ́tò. Ọlọ́run ọba náà ni wọ́n wà. Gbogbo àwọn bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ ká ti bọ̀ tán wọn dà. Ọlọ́run jẹ́ kí wọ́n gúnlẹ̀ rí. Àwa fi wọ́n láwọn tọrọ, àwọn tó ti lọ, àti àwọn tó tún wà lórí iṣẹ́ báyìí. Ọlọ́run o, àtèmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi àti ẹ̀yin tẹ̀ ń wò mí. Ọlọ́run mọ́ ṣàfi àwa náà sínú àwọn ẹni rè. Mo kí ìjọ aláwọ̀ Latif, ìjọ aláwọ̀ Latif, wọ́n jẹ́ kó bàjẹ́ láìlẹ̀ Ọlọ́run. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ aláwọ̀ Latif tẹ̀ pé ní gbogbo ìgbà ẹ fẹ́ máa gbọ́ wa. Àwa kọ́ lẹ̀ ń gbọ́ bí kò ṣe Ọlọ́run ọba tó dá wa, òun náà lẹ̀ ń gbọ́rọ̀ rẹ̀. Etí tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run ọba ò ní gbà lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ọba ò ní jọ́ fọ́. Bíyá kí la háwọ́láwọ́lá kó wọ́tá ìlà ìlà ìlànàṣẹ́. Kí ni a fẹ́ gbé yẹ̀wò níwọ̀n ìba àkókò díẹ̀ tí a ní? Òun náà ni nǹkan tí àwọn Lárúbáwá ń pè ní àlẹ́ àdìlù. Ká máa ṣe déédéé tí àwọn olóyìnbó ń pè ní justice. Ìmọ̀ ṣe déédéé. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní àlẹ́ àdìlù ò rí déédéé. Sìfátùmí sìfátùláì subhánu wa ta'àlà. Ìròyìn kan ní nínú àwọn ìròyìn Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ọba ó fẹ́ràn déédéé. Torí pé Ọlọ́run ọba náà ṣe déédéé pẹ̀lú wa. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti gbé lọ sínú làákàyè pé Ọlọ́run ṣe déédéé pẹ̀lú wa. Ó fa àwọn kan lówó, kò fa àwọn kan lówó. Ó fa àwọn kan lọ́mọ, kò fa àwọn kan lọ́mọ. Ó kọ́ ilé fa àwọn kan, kò kọ́ ilé fa àwọn kan. Ó fa àwọn kan ṣe tó dáa, kò fa àwọn kan ṣe tó dáa. Ó fa àwọn kan lọ́kọ, kò fa àwọn kan láyà. A máa rò bẹ́ẹ̀ pé tọ́ba yẹ́ pé Ọlọ́run bá jẹ́ ọba ní déédéé ni, ó yẹ kó pín gbogbo ẹ̀ déédéé ni. Kò rí bẹ́ẹ̀. Ọba ní déédéé lọ́lọ́run. Ìwọ̀n àfihọ́, ìwọ̀n àjúwe tó fi mọ̀ pé Ọlọ́run déédéé ò ní Ọlọ́run. Ìdí tó fi mọ̀ pé Ọlọ́run déédéé lọ́lọ́run ni wípé gbogbo àwọn èèyàn tó dáyàn Ọlọ́run ni alẹ́dì kọ́láká bàdà ọ̀sùn bílẹ̀ ẹ̀mí ṣètò ọ̀rọ̀ ìdíṣẹ́ alẹ́dì kọ́láká fàṣà wà. Gbogbo nǹkan tọ́lọ́run bá dá pátá wàláì ọ dá wọn dọ́gbandọ́gba ni. Tọ́ bá rí ọkùnrin, ọmọ pé ọkùnrin ni. Ẹnì kò ṣẹ̀ṣẹ̀ ní sọ fún ọ pé ọkùnrin ni. Tọ́ bá rí obìnrin, ọmọ pé obìnrin ni. Tọ́ bá rí igi, ọmọ pé igi ni. Tọ́ bá rí ẹran, ọmọ pé ẹran ni. Ọ̀dá ewúrẹ́, ọ̀dá ndọ́gbandọ́gba. Ọ̀dá àgùntàn, ọ̀dá ndọ́gbandọ́gba. Ọ̀dá màálùú, ọ̀dá ndọ́gbandọ́gba. Ọ̀dá ọmọ ẹ̀dá ènìyàn, ọ̀dá wa ndọ́gbandọ́gba. Gbogbo nǹkan tí Ọlọ́run ọba dá, Ọlọ́run ọba dá ndọ́gbandọ́gba. Èyí tá à ń pè ní àdìlù déédéé ni. Ọlọ́run ọba ò fi síbì kan. Kò mú ojú àwa dúdú, kò fi sẹ́gbẹ̀ẹ́. Kò mú ojú àwọn funfun, kò fi síwájú. Tẹ̀bọ̀ ọba àjẹ́ dúdú, ọba àjẹ́ funfun, ọba àjẹ́ àyìnrín. Ó rí wípé bákan náà ni Ọlọ́run ọba ti sọ̀dá bí ọ̀sẹ̀ lá gbogbo wa. Tọ́ bá ti réèyàn, ó mọ̀ pé èèyàn leléyìí. Tọ́ bá rẹranko, ó mọ̀ pé ẹranko leléyìí. Tọ́ bá rẹjẹ, ó mọ̀ pé ẹja leléyìí. Gbogbo nǹkan tó dá fàṣà wà, ó dá wọn ní dọ́gbandọ́gba. Yìí ló fi mọ̀ pé Ọlọ́run ọba, ọba òní déédéé ni. Àdìlù, ìmọ̀ ṣe déédéé. Tọ́pìkì kan ni tó lágbára. Tó yẹ pé ó yẹ kí a máa gbé yẹ̀wò ní gbogbo ìgbà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní kọ̀wámù dúnìyà bí arba àṣìyà.
Ọlọ́run bọ́ ba lékè ọlá. Ó mú ayé. Opó rẹ̀ ó gbé lérí nǹkan mẹ́rin. Òpó ayé táyé fi ń jí ayé. Ó gbé lérí nǹkan mẹ́rin. Àwáluhá alákọ̀ọ́kọ́. Bil ilmi wal ulamai. Bil ilmi wal ulamai. Ó gbé lérí àkọ́kọ́ ni pé ó gbé lérí ó gbé òpó ayé. Ó gbé lérí àwọn oní àwọn tó nímọ̀ àwọn onímọ̀. Kí ni ìtumọ̀ eléyìí ni wípé ayé ò ní mọ jí ayé láì sí onímọ̀. Ìmọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ìmọ̀ ayé ọ̀tọ̀ tí mo gbọ́ ẹ̀ láwa máa combine together tí ayé ò fi mọ jí ayé. A lè wípé ìmọ̀ ẹ̀sìn ó nìkan láyé fi ń jí ayé. Torí pé aláì sí àwọn ìmọ̀ míì ìmọ̀ ẹ̀sìn gan ò ní wúlò. Àwọn ẹlẹ́sìn tá ń kígbe ìyìn rere Ọlọ́run ní gbogbo ìgbà. Ìmọ̀ kan ni wọ́n fi ń kọ àwọn nǹkan tí a fi ń tànká. Àlùkùrá ni wa ta gbé dání. Àdísì wa ta gbé dání. Gbogbo àwọn ìwé gbogbo àwọn tí a wa tànká. Ìmọ̀ kan ni tí wọ́n fi gbé jáde. Ta fi ń rí àkọọ́lẹ̀ rẹ̀ ta fi ń kà. Tí ọba sí ìmọ̀ yìí ó ṣeéṣe ká mọ̀ rí ẹ̀sìn sìn. Àwọn onímọ̀ Ọlọ́run bá gbé ayé sínú òpó mẹ́rin. Àkọ́kọ́ ni àwọn onímọ̀. Ẹlẹ́ẹ̀kejì. Bí adìlẹ̀ àmọ̀ràn pẹ̀lú mímọ̀ ṣe déédéé. Àwọn tí wọ́n jẹ́ olórí, àwọn tí wọ́n ń pàṣẹ ìlú, pẹ̀lú kí wọ́n máa ṣe déédéé wọn. Ìlú ta bá ti rí onímọ̀, tọ́lọ́ ń fún wọn lóríṣiríṣi ìmọ̀. A rí prọfẹ́sọ̀, a rí emeritus, a rí ẹnjiníà, a rí accountant, a rí lọ́ọ̀yà, a rí àwọn aláfáàní rẹpẹtẹ. Tí a wá rí àwọn aláṣẹ tó jí aláṣẹ nínú ìlú náà. Ó jẹ́ wípé wọn à ṣe déédé. Nínú òpó tó gbé ìlú tó gbé ayé dúró tó gbé ìlú dúró ìkan ti yẹ̀ ńbẹ̀. Pẹ̀lú déédé àwọn aláṣẹ òun náà ni ìlú fi ń jẹ́ ìlú òun náà ni ayé fi ń jí ayé. Tí onímọ̀ bá fẹ́ kọjá yìí ẹ̀ àwọn tí ń pàṣẹ ayé tí ń pàṣẹ wọ́n correct ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé déédé bá tuntun wá kúrò lọ́dọ̀ àwọn aláṣẹ. Lábẹ́ kò sí déédé lọ́dọ̀ àwọn aláṣẹ mọ́. Sùrẹ́jà láàlẹ́ wa lè kíram. A rí wípé ìlú yìí nínú àwọn pílà kan tó gbé dúró ó ti wó. Lápèjúwe ẹ wo orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lásìkò yìí. Kí ló fà á? Àìṣedéédé àwọn aláṣẹ ni. Bí àwọn aláṣẹ bá ṣe déédé, kò sí kí nǹkan kí ìlú kọ́mọ ní lọ síwájú. Kò sí kí ìlú kọ́mọ tò. Kò sí kí ìlú kọ́mọ da. Ṣùgbọ́n gbogbo àtàwọn aláṣẹ ọba ti ṣe déédé. Tí àwọn aláṣẹ ọba ti dúnpọ̀ aláṣẹ, táwọn aláṣẹ bá ti wà nípò lábòsí, tí àwọn aláṣẹ bá ti wà nípò mọ́mọ́tara mi nìkan. Àánú àwọn òpó tó gbé ìlú dúró ìkan ti yẹ̀ ńbẹ̀. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta sáwátulẹ̀ àgìníyà ìmọ̀ ṣe dáadáa àwọn tó lọ́run bá bùkún ìmọ̀ sàánú àwọn tí wọ́n bá jólówó kí olówó kó sàánú àwọn tí ò ní kí olówó kó gbé àwọn tí ò ní kó gbé wọn lọ́wọ́ sókè. Kí olówó kó dun àwọn tí ò ní kó dùn wọ́n nú. Kí olówó kó fi owó rẹ̀ kó fi túlù ṣe. Kí olówó kó fi owó rẹ̀ kó fi tẹ́bí ṣe. Kí olówó kó fi owó rẹ̀ kó fi tún àdúgbò ṣe. Òpó kẹta ni inú àwọn kan tó gbé ìlú dúró. Ẹlẹ́ẹ̀kẹrin àdúà olùfukàrà. Àdúà tí àwọn mẹ̀kúnù bá ń ṣe. Àwọn mẹ̀kúnù àwọn olówó. Ṣùgbọ́n àdúà tí wọ́n ń ṣe fún olórí tó ṣe dáadáa
fún onímọ̀ tó ṣe dáadáa, fún olówó tí ń sànú. O ní ọmọ mú kí agbára àwọn tí ń ṣe dáadáa yìí ní ọmọ mú kí agbára wọn máa lékún inú agbára. Ṣùgbọ́n nígbà tí onímọ̀ tó dúró ǹdo kó wọn ba ìlú jẹ́, àwọn aláṣẹ wọ́n dúró ǹdo káwọn ba ìlú jẹ́, àwọn olówó wọ́n dúró ǹdo káwọn máa pàwọn èèyàn lẹ́kún. Àwọn aláìní tó jẹ́ pé Ọlọ́run máa ń gbẹnu wọn sọ̀rọ̀ nínú àdúrà, àwọn náà wà dúró ǹdo pé káwọn náà máa fi wọ́n sépè. Ẹ wá sọ fún mi, tí irú àwọn nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀ nínú ìlú, irú ìlọsíwájú wo ló fẹ́ wà nínú ìlú náà? Irú dáadáa wo la fẹ́ rí nínú ìlú náà? Irú ìbùkún wo la fẹ́ rí nínú ìlú náà? Irú àlùbáríkà wo la fẹ́ rí nínú ìlú náà? Àwọn onímọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà lénìí, tọba ní mímọ̀, gbogbo ohun tó fi ìmọ̀ rẹ ṣe, òun náà ni pé báwo ló ṣe máa lò ó láti máa rí àwọn èèyàn jẹ. Tọba wà nípò kan lénìí lórílẹ̀-èdè wa Nàìjíríà, tí bá jàjàyàn sípò kan lénìí, gbogbo bó ṣe máa lo ipò yẹn náà ni pé báwo ló ṣe máa yan àwọn èèyàn jẹ. Báwo nìwọ náà ṣe fẹ́ kó tiẹ kílé ò tó mọ́? Báwo lẹbí ẹ ṣe fẹ́ dolówó? Báwo lọmọ ẹ ṣe fẹ́ dolówó? Báwo lára ẹ ṣe fẹ́ dolówó? Báwo làwọn girlfriend àbáwọn ọkọ tó ń bá gbé káàkiri bó ni mo ṣe fẹ́ dolówó? Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti wá síwájú, ẹ wà rí wípé kò ní sí àdúrà fúnjọba, kò ní sí àdúrà fún olówó, kò ní sí àdúrà fún àwọn onímọ̀ látẹnu àwọn aláìní. Wọ́n á máa fún wọn, wọ́n á máa sépè fún wọn pé ìjọba olórí burúkú wo la ní yìí? Irú àwọn olówó gbówó ni? Irú àwọn onímọ̀ búwo ni? Ọ̀rọ̀ tí wọ́n wá máa sọ sí wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ aláìní àbí ẹkún aláìní, kódà bí aláìní bá ń rò ó lẹ́mìí, wà láwọn hàn Ọlọ́run ba létí. Tó mọ wá bọ́ lójú aláìní pé mi ò mọ̀ sí ayé wà, ìlú ni mo sì ya. Bó ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ti ń dájọ́ fún àwọn tó yẹ kí wọ́n ṣẹ̀tọ́ wọn, tí wọ́n ṣẹ̀tọ́ wọn. Al-Adilu déédé, Ọlọ́run bá mọ̀ fẹ́ràn rẹ̀ púpọ̀. Gbogbo ipò kí ipò tẹ́mi ẹ bá wà láyé, ẹ jẹ́ ká ṣe déédé. Ọlọ́run bá ti ń pàṣẹ fún wa pé ká ṣe déédé, ó ní nítorí la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Tóbi Ọlọ́run. Mo níran fámílì kan. Bàbá tó bí ọmọ yìí kò ní. Ọlọ́run ò fún lówó. Kò fún. Àbúrò tí wọ́n wá bílé bàbá yìí, Ọlọ́run yọ̀ǹda fún. Eléyìí ò ṣètò nǹkan tó ṣẹlẹ̀ ní real life ni o. Ọlọ́run yọ̀ǹda fún. O ní owó, o nípò. Lọ́wọ́ mú kan nínú àwọn ọmọ rẹ̀. Ó wá fún àbúrò rẹ̀ pé bá mi tọ́. Ọmọdé ọ̀dọ̀ àbúrò. Àbúrò bẹ̀rẹ̀ sí ní lu ọmọ nílùú ẹrú. Ó bẹ̀rẹ̀ sí gbogbo àwọn àbúrò ju ọmọ tó tọ́ lọ yìí. Ó ju àwọn ọmọ àbúrò lọ. Ṣùgbọ́n àbúrò yìí, àbúrò bàbá rẹ̀ yìí, ó ń fi ọmọ rẹ̀, ọmọ ẹ̀gbẹ́ ẹ̀, ó fi ń ké àwọn ọmọ rẹ̀. Tí wọ́n bá jẹun tán, ọmọ ẹ̀gbọ́n ni ó fa bọ́. Tọ́ba lámpla sọ́fọ̀, ọmọ ẹ̀gbọ́n ni ó fọ sọ. Iṣẹ́ tí wọn ò lè rán ọmọ tí wọ́n rán ọmọ ẹ̀gbọ́n. Àṣẹ Ọlọ́run bá ń wò wọ́n. Àlìmọ̀dábìr, ọba tí máa ń yí gbogbo nǹkan padà. Ọba tí máa ń sọ bí tí máa ń sọ dire. Ọba tí máa ń sọ ìyá di ìkẹ́. Ọba tí máa ń sọ ẹkún di ẹ̀rín. Gbogbo ẹni tó wà nínú ipò ìbànújẹ́ lásìkò yìí, Ọlọ́run wọlá dédé àsìkò yìí, bá mi dun ẹnìkọ̀ọ̀kan yín nú. Ọlọ́run bá yí ọlá padà, bá yí ìgbà padà. Bírí lọmọbìnrin bá lọ́kọ, nígbà tí ó lọ́kọ, ó fẹ́ olóríire. Gbogbo nǹkan tí lónìí tí mò ń sọ báyẹn sọ̀rọ̀ yìí, àwọn ọmọ àbúrò, àwọn ọmọ tiẹ̀ tó bí, wọ́n ń wo ọmọ ẹ̀gbọ́n wọn tí wọ́n ń lò bí ẹrú ńjọ́ kiní àwọn, wọ́n ń wò lókè lókè ni. Ọlọ́run bá fẹ́ kí èmi àti ẹ ká ṣe déédé.
Má torí wípé ọmọ kan ń gbé ọ̀dọ̀ ẹ. Ìwọ́ jẹun tó wù ọ́. Ọ wà mú ọmọ tí ń gbé ọ̀dọ̀ ẹ. Ó fún ní nǹkan tí ó wúlò, ó fún jẹ. Ọmọ tí ẹ ń lọ skul tó dáa. Ọ fún ọmọ tí ń gbé ọ̀dọ̀ ẹ. Ó yóò lọ skul tí ò dáa pé máa lọ sí public school. Má ṣe gbá. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run bá fẹ́ràn dédé. Ọlọ́run bá fẹ́ràn dédé. Ọlọ́run bọ̀bọ̀ ní dédé ni. Ẹ má yànyàn jẹ. Ẹ̀bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe dáadáa gbogbo tẹ bá wà. Ọ̀gá má yan ọmọ ṣẹ́ jẹ. Ọ̀gá ẹ má yan ọmọ ṣẹ́ ẹ má yan jẹ. Ọkọ má yan ìyàwó ẹ jẹ. Ẹ̀gbọ́n má yan àbúrò jẹ. Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dédé. Ẹ jẹ́ ká wọnú Al-Quran Kerim ká tó máa lọ. Báwo Quran Kerim, Quran chapter 5. Tí à ń pè ní Suratul Maida. Tí mo wá wo aya 8. Ọlọ́run bá ní sọ̀rọ̀ mẹ́rin. Báda àwọn ṣubí láì mìíràn ṣe tọ́rọ ní Bísí Mílá Ràhmánì Rahim. Ọlọ́run ni yá ayọ́ lẹ́dí ní àmánù. Kúnù kò wá mi nínú ìláì ṣùwádà ìbílẹ̀ Kristi. Kúnù kò wá mi nínú ìláì ṣùwádà ìbílẹ̀ Kristi. Wà láyé jìrì mọ̀nàkùn ṣànàánà kọ́mìn alátàdílù. Ìdílù wà àkàràbì tẹ́kùwà. Wàtàkùn lọ inú lọ Khabir bí máa ta màdù. Ọlọ́run ọba ọba Lékeọlá ó ní yá ayọ́ ẹlẹ́dí ní àmánù. Mo pe ẹyin tẹ mọ̀ bí mo ti máa ń sọlá. Mo pe ẹyin tẹ mọ̀ pé alágbára ni mí. Mo pe ẹyin tẹ mọ̀ wípé Sunday Jalal Walikra. Ẹni tí ń sunkún lásìkò yìí. Wàláì láàrin ìṣẹ́jú péréte o lè máa rẹ́rìn tí gbogbo ayé ọmọ gbọ́. Ẹni tí sì ń yàn yàn jẹ tí ń dùn yàn nú lásìkò tí ń yàn yàn jẹ tí inú ẹ̀ ń dùn lásìkò yìí. Ká tó yajú ká tó dijú o lè dẹni tí ó mọ̀ sunkún. Ẹni tí ń gba ojú èèyàn tó wà lókè lálálá lásìkò yìí ti tóbi Ọlọ́run. Tinú ẹ̀ ń dùn pé yes alágbára ni mí. Mo ti ṣe gbá mo ti ṣàwo yes. Ká tó dijú ká tó yajú o lè di ẹni ilẹ̀. Tẹ́wàá máa wọlé pé ẹni tí mo máa ń wó lókè lọ́mọ̀ tó dẹni ilẹ̀ yìí. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. Àlẹ́jí ni àmọ́nu ẹni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ tó mọ̀ pé kò sí tọ́lọ́wọ́ bá ò lè ṣe. Kúnù kò wá mi nínú láì. Kúnù kò wá mi nínú láì ṣùgbọ́n dá ìbílẹ̀ Kristi. Ẹ jẹ́ ẹni tí ó dúró sin ní dọ́gbàdọ́gbà. Ẹ dúró sin ní dọ́gbàdọ́gbà. Ẹ bá jẹ́rìí, ẹ jẹ́rìí dáadáa. Tẹ́ bá ṣe nǹkan, ẹ ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ má wo èèyàn Ọlọ́run bá ní kẹ́ máa wò. Wà láyé jìmọ̀ nákùn ṣáná ni kọ́mìn. Ẹ má jẹ́ pé ẹ má máa kórira pé sílé ilé jéèyàn. Bàbá ti rìn ilé lọ sílé ilé jéèyàn. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Yorùbá túnbọ̀ nínú ọ̀rọ̀ olówó ibi yẹn. Wọ́n ní àròpin tèèyàn. Àwọn èèyàn ròyìn pín. Tá a bá ti ń sọ̀rọ̀ ìwọ náà ń sọ̀rọ̀. Tá a bàbá ti ń lẹ̀ yìí. Yorùbá ti ń ní kíní yẹn. Ta ló ń mọ̀ ọ́? Ẹni tí èèyàn mọ̀ ọ́ lọ́hùn mọ̀. Ọlọ́run wá ń kìlọ̀ fún mi ni pé ẹ má jẹ́ kí ìkórira. Ẹ má jẹ́ kó mú wa máa kọjá ààyè wa. Ẹ má jẹ́ kí ìkórira máa kọjá ká máa lérò pé àwa ni. Ká máa fi ṣe déédé. Ká máa lò pé mo bá lágbára mo ti lò mo ti ṣe. Ẹ má jẹ́ kí ìkórira ẹ má jẹ́ kó tìyìn débẹ̀. Ẹ ṣe dáadáa. Ọlọ́run ni ẹ má jẹ́ wà láàyè jìmọ̀ náà kan ṣẹ́ni àlùkòmí. Ẹ má jẹ́ kíkórira àwọn kan àwọn àjọ kan àbẹ́nìkan. Alẹ́tẹ̀ dìlù pé kò wá ní mú ìṣe déédé kò ní mú ìṣe dáadáa. Ẹ̀yin lẹ kórira wọn Ọlọ́run lè má kórira ẹ wàláì. Ẹ̀yin lẹ ń bínú wọn Ọlọ́run lè má bínú rẹ. Ọlọ́run ni ẹ má jẹ́ kíkórira kí lọ fẹ́ jẹ́ kí lọ fẹ́ dà. Sọ lè wúlò ni ẹ má jẹ́ kó tì wá lórí pé àní lè ṣe nítorí ká ṣe. Tọ́lá wa náà mọ́ dáadáa àṣẹ ni. Mo wo WhatsApp clip kan
very funny. Ọkọ àti ìyàwó dàbí pé United States of America ni wọ́n wà. Gbogbo wa náà láfẹ́ rí, àkànfẹ́ rán wa létí ni. Ọkọ wọn wá pe ọkọ wípé ara mọ́ mi ò yá o, wọ́n fóònù ẹ̀ pé ara mọ́ mi ò yá. Bá pé my darling, my sweet, my honey, wọ́n mọ̀ ní mọ́mì, wọ́n mọ̀ ní mọ́mì sick. Ó ní ah, mọ́mì sick ẹ̀. Kí wọ́n lọ kagbó fún wọn. Ló ní bàdẹ̀ pẹ̀ pé ọbàdẹ̀ padà pé ah, ok, ẹ lọ kagbó fún mọ́mì, lọ kagbó fún mọ́mì. So, ní bá parí ẹ̀. After a while, ní bá pé ọkọ igi náà pé ah, mọ́mì ti kú o. Mọ́mì ti kú, wọ́n ní mọ́mì ti kú. Ah, kí ló dé ẹ̀dà sọ fún ìgbà tí wọ́n ní àwọn pé ọkọ yín. Wọ́n ní ọkọ bẹ́ẹ̀ ni, wọ́n ní ọkọ sọ pé ah, wọ́n pè my darling. Mo sọ fún ẹ pé wọ́n ní mọ́mì sí kí pé mọ́mì sí kí oní ìwọ náà lọ sọ pé kí wọ́n lọ kàgbó fún wọn. Mo dẹ̀ sọ fún ẹ pé kí wọ́n lọ kàgbó. Ah, mama tí ẹni mo pè é. Mi ìmọ̀ pé mama tèmi ni. Sùlẹ̀ jàdá àlùbáràkà. Bí ṣe máa ń rí nìyẹn. A gbogbo àṣẹ ni pátá ìmọ̀ sí rẹ ni. Ọlọ́run wa sọ pé ẹ má jẹ́ kí kórìíra ẹnìkan. Ẹ má jẹ́ kó ń kó sún yín débi pé ẹ̀yin lè ṣe déédéé. Àlà ẹ má jẹ́ kí kórìíra àwọn àjọ kan. Ẹ má jẹ́ kó kó yín débi pé ẹ̀yin ṣe dáadáa. Ídìlù ẹ ṣe dáadáa. Òwà akrabùlì tẹkùwà. Torí pé ṣe dáadáa yìí, iná la máa ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Torí pé dáadáa tó ṣe yìí, Ọlọ́run bá lọ bẹ̀rù. Yá Ọlọ́run. Ìmọ̀ mọ́ ọ̀la. Òní mo máa rí ìmọ̀ mọ́ ọ̀la. Mo máa wà nípò léni, ìmọ̀ mọ́ ọ̀la. Mo máa ní léni, ìmọ̀ mọ́ ọ̀la. Mo lálàáfíà léni, ìmọ̀ mọ́ ọ̀la. Mo nímọ̀ léni, ìmọ̀ mọ́ ọ̀la. Gbogbo ẹ̀dá tí bá ń rò báyẹn ni à ń pè ní Ọlọ́run. Gbàdá tí wọ́n tí ò ti máa ro ọ̀la, tí ò ti máa rò pé ọ̀la yẹn ìṣẹ́jú ni kìí ṣe nǹkan tọ́pẹ́. Ọlọ́run ni wà tẹ́kù lá ẹ bẹ̀rù èmi Ọlọ́run. Iná lọ àbírò ń bímọ tàmà lóhùn. Ọ̀la ìwo nǹkan tẹ bá ṣe pátá, gbogbo ẹni màá máa fún ní rò. Nítorí ìdílé, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe déédéé. Gbogbo ipò tó bá wà, ọ̀la ẹ ṣe déédéé. Má yan ẹnìkan jẹ. Má lérò pé ọ̀gá ni ọ léni. Tó bá jọ̀gà léni, òmìn tí ó jọ̀gà lọ́la. Àwọn kan lọ̀gà lánàá kí gbogbo tó jọ̀gà léni. Tó bá ní léni, òmìn tí ó ní lọ́la. Àwọn kan ní ẹ ní lánàá kí gbogbo tó ní lónìí. Gbogbo nǹkan pátápátá bọ́lọ́ bá ti fẹ́ ni. So ẹ ṣe déédéé, ẹ ṣe dáadáa. Ẹ ṣe déédéé síra yín. Ẹ ṣe déédéé sọ́mọlẹ̀ kejì. Ẹ ṣe déédéé sọkọ. Ẹ ṣe déédéé sáyà. Ẹ ṣe déédéé sọmọ. Ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ. Ẹ ṣe déédéé láàrin àwùjọ tẹ bá wà. Bẹ bá fẹ́ dájọ́, ẹ dájọ́ déédéé. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fi igbá kan, ẹ má fi bọ̀ kan nù. Ẹ rántí pé ọba Ọlọ́run, ọba lágbára ni. Ọba tí kò fi igbá kan, tí kò fi bọ̀ kan nù ni. Èyí tí a wí yìí, Ọlọ́run kò mọ̀ ṣe ní ìbànilẹ́jọ́ fún wa, ní ọ̀gbìn ní àkíyàmọ̀. Gbogbo àwa tí a gbọ́ náà, àǹfààní àbí ẹ̀sán ti bẹ́ẹ̀ Ọlọ́run kò sẹ́ni tó wí, Ọlọ́run kò sẹ́ni tó ń gbọ́. Bí a kìlà háwùlẹ̀ wà lákò wá tá ìlà àbìlà lásì. Èmi náà ni èmi ọmọ yín. Èmi náà ni èmi ọ̀rẹ́ yín. Èmi náà ni èmi olólùfẹ́ yín. Alhaji Nasruddin Ọláfọlọ́hún sọ Salman tí mo jẹ́ Amiru Alau Latif. Ẹ lè pè mí sí orí aago 079-604-0381. Iléeṣẹ́ alálùbáríkà tí ń gbé omi sí afẹ́ báyìí. Òun náà ni Naija 101.1 Naija FM. Iléeṣẹ́ náà ọlọ́mọjọ bàjẹ́ láíláí. Iléeṣẹ́ náà ọlọ́mọjọ dàrú láíláí. Iléeṣẹ́ náà ọlọ́run jẹ́ kó máa nílọsíwájú. Láìpẹ́ láìjìnà kàmú Naija Tẹlifíṣàn ọlọ́mọṣà síbẹ̀ lọ. Ẹni tí Ọlọ́run wá fi ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ náà, òun náà ni Godfather. Ọlọ́run mo bẹ ọ́ nínú ọlá rẹ̀. Mo bẹ ọ́ nínú agbára rẹ̀. Mo bẹ ọ́ nínú títóbi rẹ̀. Gbogbo ohun tí jìyà padà sí burú. Gbogbo ohun tí jìyà padà sí ìgbà. Mo jẹ́ kí Godfather ọ̀ mọ̀. Gbogbo tó bá jáde lára rẹ̀ ti ń jẹ́ èso látara ẹ̀ tó jáde. Gbogbo ibi tí wọ́n bá dé báyìí, wọ́n bá wọn kí wọ́n máa pàdé àlànà ni. Wọ́n jọ ọmọ sàárẹ̀ ọmọ. Wọ́n jọ fọwọ́ ẹ̀bùn máa ṣe. Wọ̀lá aláhọ̀lá wọ̀lá kó wáta ìlà àbílà. Mo bá kí olóòtú mi ṣe Abrazak alias Anabi Jones. Anabi Jones àpẹẹrẹ sí bá mi báyìí. Ìlàlẹ̀ àmà ìṣà àlà iwájú iwájú lẹ́ máa lọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ ò ní ẹ̀ẹ́ní sísọ o. Bẹ́ẹ̀ ni ọmọ aráyè òní sí yìnbọ. Ẹ̀ẹ́ní tẹnugbó bí ọwọ́. Ọmọ aráyè òní ti bí òmú yín. Gbogbo tó bá jáde lára yín tí ń jẹ́ èso. Gbogbo wọn ni ó yàn ni wọ́n yanjú. Wọ́n ní wọ́n là ni wọ́n là. Wọ́n ní wọ́n ní albarika. Bí a kì máa ṣe aláwọ̀ dákú wọ́tá.
ilabila lasi ete waje ka gbatua olorun oba lagbara julo oba lagbara le se oba ta ri bere fun oba ta le ropin fun oba tin be kanu to ma je ana oba tin be nigba to ni je oni oba tin be nigba ti ole o ti ma je ola oba to fi agbara re gbe aye duro olorun a bi o gbogbo eda ti won wo mi lasiko yi gbogbo eda ti n gbe mi lasiko yi gbogbo n tin je ibanuje fun emi kokan ba mi so didun olorun gbogbo ti n je irin fun emi kokan ma je banuje ora ye nbe gbogbo ti n je inira fun emi kokan ba mi so didi re olorun gbogbo ti n je ekun fun emi kokan ba mi so di erin olorun biya ki ma sha Allah la quwwata illa billah alama anta mutana bi du'aika wa wa atana bi ijabatika faqada onaka ya Allah faqada onaka ya Allah faqada onaka ya Allah kama amartana fa ajibna ya Allah kama watana ya sal jalal wal ikram innaka la tuqfina alam rubbana salamuna anfusana wa in lam takfir lana wa tarhamna la nakunanna min khashirin alam rubbana atina fid dunya hasanata وفي الآخرة أسات وكنا عسبنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رسول الله النبي الكريم صلى الله تعالى